Àtinúkẹ́ ẹ̀mọ́ tí mo wà ní o ìwọ ni yóò bá yín lójì Ìmáàmù Túndé. Àtinúkẹ́ ẹ̀mọ́ tí mo wà ní o ìwọ ni yóò bá yín lójì Ìmáàmù Túndé. Lónìí mo rí bá ọba kọ́dá yí ọba àṣẹ ẹ̀dá ọ̀run ọba tó jẹ́ kí Abísọ́lá bẹ̀ ní mọ̀ ń bẹ tí ń bẹ lálàáfíà tí ń bẹ láyé ara. Mo ní kòróhùn gbé sọnù bí kò ṣe bí ọmọ alábẹ̀ ní máa gbọ́ òní ní sájà bí rẹ̀ ìkórìjọ pẹ́ kó tún sàmọ́dún àtẹ́lẹsẹ̀ mọ̀tẹ́nà pẹ́pẹ́pẹ́pẹ́ kò gbó láyé kò tán láyé kò gbó bí àwọn àgbà kan níjà sí èyí tí wọ́n fọmọ́ wúsọ̀ǹdì ọ̀run o ń alábẹ̀ ní o wá wẹni tó ní mọ́ọ̀kì ọ́ ní gbèjègbèjọ alájọkẹ́ oníbà òdílé àwọn bàbá tó bí ọlọ́mọ mami posh oníbàdé Kwara State nílùú Ìlọrin ní àwọn bàbá tó bí ọlọ́mọ ni ó ní kí n mọ̀ pé ó ní gbèjègbèjọ ó ní kò gbókò tọ́ ó ní pé gbọgbọrọ lọ́wọ́ yọjọ orí lọ kí wọ́n yọjà wọ ọ̀tá rẹ lọ òwò tó bá ṣe kó jẹ́ àṣejèrè ò ní rọ́hùn gbé sànù ò ní rọ́hùn gbé sànù bí kò ṣe bí ọmọ ó ní Abísọ́lá Abísọ́lá Abísáyọ̀ ọmọ olóore ni wọ́n máa pè báwọn ni wọ́n máa pè ọmọ Abísọ́lá wọ́n máa pè ọ́ ní Abísáyọ̀ wọ́n máa pè ọ́ ní Abísíre wọ́n lóore olóore pàjákì ni Abísọ́lá wọ́n máa gbọ́ àwọn tó rántí ọ sí rere wọ́n ní mọ̀ kí ọbí ológun ẹrú kí mọ̀ pé ọbí ọlọ́gbọ́n ìwọ̀ fà ní àríjáde ó ní kí n pe ọ sówó kí n pe ọ sọmọ ó lè ní tí sọjọ́ bí rẹ òjòjò ní sowó kó mọ́nàjà kókókó lára ọ̀tá lé ńlá láyẹ̀mí láyẹ̀mí tún ní mọ̀ pé ó ní kórìíre ọkọ̀kè ó ní kórìíre jẹ ó ní kórìíre mu ó ní dàmọ́lá ó ní ọjà bí rẹ ní oníjọ́jọ́ ẹkún lásì ọlọ́wọ́n ọba mami pass eégún lẹ́ni kẹ́yìn ìgbàlẹ̀ òun náà ló tún ní Àtinúkẹ́ ẹ̀sà Àtinúkẹ́ wá bá mi mọ kì í ní gbèjègbèjọ gbèdélé bàbá tó bí lọ́mọ jẹ́ kó mọ rántí ọjọ́ òní sí rere ó ní ire owó ire ọmọ ìfọ̀kànbalẹ̀ àlàáfíà ó ní nǹkan jẹ́ ti rẹ̀ Abísọ́lá alábẹ́ ní Abísọ́lá jẹ́ wọ́n rè lé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìlọrin Àfọ̀njá nílé rẹ̀ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ̀ ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjáná ní Ìlọrin Àfọ̀njá mo gbé ayọ̀ kọ́láyà ayọ̀ mọ ìgbìyàn tiẹ̀ ẹ̀yin ló mú kókóró bí tí èyí tí ń bẹ lálẹ́ di ọyún òpó kájàkárọ̀ yọ àbí Jésù káwáwé ẹni tó lágbára jù ọ lọ òpó kọ́rọ́bìtì òpó kájàkárọ̀ yọ àbí Jésù káwáwé ẹni tó lágbára jù ọ lọ òpó gbọ́dọ̀ wọ́n ní ká fi ọtí rẹ̀ sí lọ inú gbọ́dọ̀ wọ́n ní ká fi pọ̀ sí tó lé ní ọtí tó lè wọ́n kọ́ wọ́n ní èfi ìgbọ́mọ lẹ́gídí ọmọ tí ó gbọ́dọ̀ ọmọ owó ni ó gbọ́dọ̀ nílùú Ìlọrin Àfọ̀njá ẹnu dùnjú yọ ibi wọ́n gbé kúnlẹ̀ torí àwùwọ́ ni tí wọ́n gbé ń kírun ní Ìlọrin Àfọ̀njá ọmọ owó ni ó gbọ́dọ̀ nílùú Ìlọrin wọ́n bá fún ọmọ rílé wa mú lómi tó lé ní lọ́ba fojú ọmọ rílé wa sógun ogun náà ló jàjà tí ó padà bọ̀ wálé tó fi padà lọ tẹ̀lú Ìlọrin Àfọ̀njá Ìlọrin Àfọ̀njá Ìlọrin Àfọ̀njá èrò tí rèlú Ìlọrin Àfọ̀njá Ìlọrin Àfọ̀njá Ìlọrin Àfọ̀njá ìlú Àyídòkó èrò sí lọ́lú Ìlọrin Àfọ̀njá ẹni tó ní Ìlọrin Abísọ́lá ẹni tó ní Ìlọrin Ìlọrin Àfọ̀njá ẹni tó ní Ìlọrin happy birthday to you alábẹ́ ní mo ní kórìjọ ọpẹ́ láyé kó tún sàmọ́dún nínú ìlera pípé nínú ìdẹ̀rùn nínú owó ńláńlá àṣeyọrí òun ló bá fi sọ̀rọ̀ rẹ̀